Àṣé ó dára pé ibi ìbá ẹ̀ máa dá láti já owó jẹ́ kí n jókòó sí ibi ìjà rẹ̀. Ó yẹ kí ibi yìí lè já owó dáadáa. Little star boy, where you? Can you be Mr. Power? Young rappers group none. Hey, hey. I want a big boy, I'm trying to find boy. Kí n fún lówó yìí. Ilé kan tẹ̀lé ń tẹ̀lé. Ilé yóò fresh. Má lọ jẹ́ fún omi náà. Má lọ jẹ́ owó tí ó fresh ló máa máa bá mi. Má lọ máa rí tẹ́tẹ́ naira tó fá 5 naira. Kí n wá wílé tó fresh lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń sáré báyìí? Má pín rẹ lẹ́nu ọmọ yìí, kí ló ṣe? Kí ló dé? Ó ṣe ti rẹ̀ mí gan. Bàbá ló ràn mí wá jàre. Kí ni bàbá? Ṣé mo ti rí wọn tẹ́lẹ̀? Ọ̀wọ̀ wọn ló tún ràn mí wá. Kí ló tún ní kó wá ṣe jàre? Wọ́n ní pé alágbe tẹ fẹ́ fún lówó yẹn. Ẹ má fowó ara yín fún o. Kí máa fún? Ṣé bọ́ ọ̀nà lọ ni kí n mú fún tẹ́lẹ̀? Ẹni mú fún mọ́. Kí ni kí ló wá ní kí n ṣe? Ọ̀nà ẹ máa jùlù tẹ bá jẹ̀ ti jùlù. Ó dára láwọn bíbú yìí o. Bá mi ṣe ní tilẹ̀kùn yàrá mi, wọ́n náà gbọ́dọ̀ tó sọ̀rọ̀ àmọ́ tilẹ̀kùn yàrá mi jáde. Tẹ́bá ma wọlé, owó tó ma wà lórí oníṣòwò kékeré. Yóò pé ìgbọ́n ti dolówó bàbá. Ṣé ìgbọ́n ti dolówó ni ẹ? Ṣèbọ̀ ní kí n sọ́ọ̀lù. Ìwọ máa wọ̀ rí.